káàbọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ wa òní. Ní kíláàsì tó kọjá a sọ̀rọ̀ lórí àmì ohùn. Mo sì kọ́ wa wípé àmì ohùn mẹ́ta ni ó wà nínú èdè Yorùbá. Mo ní a ní àmì ohùn ìsàlẹ̀, ìyẹn ni dò. A ní àmì ohùn àárín, ìyẹn ni re. A sì ní àmì ohùn òkè, ìyẹn ni mí. Dò, re, mí ni àwọn àmì ohùn tí ó wà nínú èdè Yorùbá. Ní kíláàsì tó kọjá a ṣe ọ̀rọ̀ onísílébù kan, a sì fi àmì ohùn sí wọn ní orí. Mo fún wa ní iṣẹ́ àṣetiléwá ní kíláàsì tó kọjá, mi ò gbàgbé. Mo ní kí a fi àmì ohùn sí orí ọ̀rọ̀ àpà, apá àti àpá. Lónìí a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ onísílébù méjì. Ọ̀rọ̀ onísílébù méjì. Ohun tí a sì fẹ́ gbé yẹ̀wò ni àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé bí a ṣe ń kọ wọ́n ó papọ̀, ó jẹ́ ọ̀kan náà, àmọ́ àmì ohùn wọn ni ó máa ń ṣe ìyàtọ̀ nínú ìtumọ̀ wọn. Fún ìdí èyí, ẹ jẹ́ kí ẹ bá wa ká lọ. Alákọ̀ọ́kọ́ a fẹ́ ṣe dòdò, èrè, èrè. Èrè lobìnrin jẹ lábọ̀ ọjà, èrè. Àmì ohùn tí ó wà lórí ọ̀rọ̀ yìí ni dòdò. Mo kọ́ wa ní òjé kan bí a ṣe lè mọ àmì ohùn tí ó tọ́ lórí ọ̀rọ̀ èdè Yorùbá tí a bá ń kọ wọ́n sílẹ̀. Òun ni wípé kí a kọ́kọ́ pe ọ̀rọ̀ náà sínú. Ẹ jẹ́ kí a lo àpẹẹrẹ yìí, èrè, Kí ni ohùn tí à ń gbọ́ níbẹ̀ ni? Òun ni dòdò, èrè. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Èrè, èrè, rédò, èrè, python. Èrè, èrè, dòrè, èrè. Ìyẹn jẹ́ statue, èrè. Èrè, èrè, rẹmí, ìyẹn ni play. Wọ́n ń ṣeré, àwọn ọmọdé ń ṣeré, èrè. Ẹlẹ́kejì, ìgbà, ìgbà. Ìgbà ò dúró de ẹnìkan, ìgbà, dòdò, dòdò, ìgbà. Ṣé ẹ rí àmì ohùn tí a kọ sí orí àwọn ọ̀rọ̀ náà? Ẹ jẹ́ a tẹ̀síwájú. Igbá, igbá, rẹmí, igbá, rẹmí, ìyẹn calabash. Ìgbá, dòmí, ìgbá, dòmí, ìyẹn garden egg. Igba, rere. Ẹ rí pé mi ò fi àmì ohùn kankan sórí ọ̀rọ̀ yìí nítorí mo sọ wípé a kì í fi àmì ohùn re, àmì ohùn àárín, a kì í fi hàn lórí ọ̀rọ̀, ṣùgbọ́n a mọ̀ wípé ó wà ńbẹ̀. Igba, rere. Ìgbà, ìgbà, rédò, ìyẹn okùn tí àwọn ẹlẹ́mu tí àwọn akọ̀pẹ tí wọ́n máa fi ń gun ọ̀pẹ, òun ni à ń pè ní ìgbà, rédò, a rope for climbing palm tree. Ẹlẹ́kẹta, ogun, rere, ogun. Ọlọ́run jẹ́ ká rí ogun o. Rere, ogun. Ogún, rẹmí, ogún, rẹmí, ìyẹn òǹkà 20. Ó sì tún lè túmọ̀ sí inheritance, ìyẹn ọmọ ló jogún bàbá ẹ̀. Ogún, ìbọ̀ládé, ogun, ògùn, ògùn, dòdò, ògùn tí a ń lò tàbí ògùn tí a fi ń ṣe agbára, charm. Ó lè jẹ́ medicine or charm. Ògùn sì tún lè túmọ̀ sí orúkọ ìlú, ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè
Nàìjíríà, Ògùn State, Ògùn. Ibo la dé? Ògún, Ògún, dòmí, dòmí, Ògún, dòmí. Orúkọ ìkan lára àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, God of Iron, Ògún. Mo kọ ilé ìsíbí nítorí pé ó ní bí ó fẹ́ fi ara pẹ́ àwọn tá ti ń pè bọ̀, àmọ́ òun jẹ́ ọ̀rọ̀ onísílébù mẹ́ta kí a má máa ṣì kọ, òun ni mo ṣe kọ síbí. Òógùn, dòmídò, òógùn, dòmídò, ìyẹn ni sweat. Òógùn, dòmídò, ó ń làágùn, òógùn ara ẹ̀ ń bọ́. Òógùn ó yàtọ̀ sí ọ̀rọ̀ onísílébù méjì àwọn ilé, ògùn, ogún, òógùn. Ṣé ti rí bí a ṣe ń kọ́? Iṣẹ́ àṣetíléwá tí mo fún yín tí mo mọ̀ pé ẹ̀ ṣe, òun ni mo fún yín ní àpẹẹrẹ síbí. Apá, remí, apá. Ẹlẹ́ẹ̀kejì ni àpà, dòdò, àpà, dòdò, ìyẹn a wasteful person. Àpá, dòmí, àpá, dòmí. Iṣẹ́ ṣíṣe yín, ìgbà wo ni mo ṣe? Ìlẹ̀kẹ̀, dòdòdò, ìwòsàn, dòdòdò. Ẹ ń parẹ́. Ẹ ń parẹ́. Ta ló ní kí n ṣe síbí? Iṣẹ́ ṣíṣe nìyẹn. Iṣẹ́ ṣíṣe, iṣẹ́ tẹ máa ṣe nínú kíláàsì nìyẹn. Ìlẹ̀kẹ̀. Ó yá o, ẹ jẹ́ àjọṣepọ̀. Ìlẹ̀kẹ̀, dòdòdò, ìwòsàn, ọmọdé, ẹ̀yìn, ẹ̀yìn, ìgbànú. Ẹ fi àmì ohùn sí orí ọ̀rọ̀ àwọn eléyìí, mo ti ṣe àpẹẹrẹ fún yín. Tí ẹ bá ní àfikún, àríwísí tàbí ohun kan tí ẹ fẹ́ kí a mọ̀ nípa kíláàsì wa, nípa ìdánilẹ́kọ̀ọ́ wa, ẹ jẹ́ kí a mọ̀ ní comment section. Tẹ́ bá sì ní ọ̀rọ̀ tí ẹ fẹ́ mọ̀ bí ó ṣe yẹ kí a kọ sílẹ̀ àbí bí ó ṣe yẹ kí a fi àmì ohùn sí lórí,